nígbà tí Lálóńpé wọlé, Dékúnlé fún un lóúnjẹ àti ọtí ẹlẹ́rìndòdò pé kó kọ́kọ́ jẹ ná kóun tó bẹ̀rẹ̀ ìmọ̀ràn tóun ní fún un. Ṣebí mọ̀jẹ̀sí Lálóńpé ò kúkú mọ̀ pé ọ̀pẹ òyìnbó kàn fi dídùn ṣẹwà ní ewu tí ń bẹ lára rẹ̀ lé nírínwó. Bí Lálóńpé ti jẹun tán ló bá bẹ̀rẹ̀ sí ní lọ́nú mọ́lẹ̀ tó sì ń pọ ẹ̀jẹ̀ lẹ́nu. Ẹnu ẹ̀ ni Paul tí í ṣe èkejì Dékúnlé wọlé bá wọn lónítọ̀hún bá fi gbé ta pé ìbò sí o, ẹ gbà mí ará àdúgbò. Dékúnlé ti ju ògbúná kan ṣoṣo Àdùkẹ́ àti Àjàgbé sómi. Mébí ẹni ẹ̀gún bá ń gún lẹ́sẹ̀ ní í ṣe lákáláká lọlé alábẹ. Àjàgbé gbé ọmọ rẹ̀ Lálóńpé dìgbàdìgbà lọ sílé Agbọmọlà láti bá òun jin. Nígbà tí wọ́n dọ̀dọ̀ Agbọmọlà, bàbá Agbọmọlà rí wípé májèlé ló han Lálóńpé léèmọ̀. Ìkúnlẹ̀ abiyamọ ò, tá ń dánrú eléyìí wò. Láì dènà pẹnu, ọ̀rọ̀ ti dé tí ọba Gbádégẹṣin. Lọ́ba bá ránṣẹ́ pé àwọn ẹmẹ̀wà rẹ̀ láti lọ́ọ́ gbé Dékúnlé wá kó wá ro tẹnu ẹ̀. Nígbà tí wọ́n dé ààfin ọba Gbádégẹṣin, Dékúnlé sọ̀rọ̀ tó ń tomijé lójú wípé òun ò mọ bí májèlé ṣe jẹ́. Ó ní òun ò lè ṣe Lálóńpé léṣe nítorí ó jẹ́ ọmọ tóun nífẹ̀ẹ́ sí lọ́pọ̀lọpọ̀. Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu ó buyọ̀ sí. Ó ta kókó, ó rú ni lójú pàápàá. Àmọ́ àdìtú ni, ó di dandan ká wá ojútùú sí i. Ọba ní kó ké pe Fádípẹ̀ kó wá bilẹ̀ léèrè. Fádípẹ̀ gbé fàjànlẹ̀, Ifá sì ṣílé Pọ́ọ̀lù lórí. Pọ́ọ̀lù, ti ṣe, kí ló dé tó dánrú èyí wò? Pọ́ọ̀lù ní pé òun dẹnu ìfẹ́ kọ Lálóńpé, àmọ́ ó wọ̀ òun tuurutu tí ẹsẹ̀ òun fi ń wọ́lẹ̀. Ó ní òun sì mọ̀ pé torí ọ̀dọ̀ Dékúnlé ni ọkàn rẹ̀ wà ni ò ṣe ṣe tòun. Àti wípé gbogbo ènìyàn ló mú Dékúnlé bí òòṣà, kò sì sẹ́ni tó rí tòun rò. Ṣé òun náà ò dáa tó lọ́mọkùnrin ni? Torí ẹ̀ ló ń ṣe wò pé kóun fòkò kọ pẹyẹ méjì, kóun dá sẹ̀ríà fún Lálóńpé, kóun sì fi kọ́ Dékúnlé lọ́rùn. Àṣé lóòótọ́ ni pé àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà. Ọba Gbádégẹṣin pe àwọn agbófinró láti òkè ọya pé kí wọ́n wá dá sẹ̀ríà fún Pọ́ọ̀lù gẹ́gẹ́ bó ṣe tọ́. Pọ́ọ̀lù bẹ̀bẹ̀, àmọ́ ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù, ọ̀bẹ ṣàtìṣe ohun tí yóò ṣe. Òkété gbàgbé ìbòsí, ó délé alátẹ, ó káwọ́ lórí. Owú jíjẹ bí ẹ̀kọ́ gbóná ni. Bí ò bá jóni lọ́fun, á jóni lóòdò òkun. Bẹ́ẹ̀ ṣe ń lọ nínú ọ̀sẹ̀ yìí, ẹ yẹra fún owú jíjẹ. Atawẹ́wẹ́ tí ìṣọ̀rẹ́ ojú ni. Ìkorò ní sì mú bá ọkàn. Mo fẹ́ yín ní ọ̀sẹ̀ rere.